ti dé òkú ọdún orógbó àgbó ọdún òbí èkàṣà ìyọlẹ̀ ti fún ọdún rẹ̀ máa rẹ̀ òkú ọdún ti dé òkú ọdún orógbó àgbó ọdún òbí èkàṣà ìyọlẹ̀ ti fún ọdún rẹ̀ máa rẹ̀ òkú ọdún ọmọdé di méjì lẹ́sìn olówó rí àdébí pé àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ ṣe nínú owó nínú ọlá àìkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ kó sì lè ṣe bùgbé mo ní pòrògbòdò ayọ̀ ní fọ́njọ́ àṣà ayọ̀ onígbé ọlọ́ onírìnwó gbé sọnù bí ó kì í ṣe bí ọbọ ò bá fẹ́ lẹ́gàn sílẹ̀ kọ́ máa bínú ìbádání wáyé ìbọn bá ń lòkè ìbáláwòrán bí lókùn jogún ẹwà fàkókò rẹ adébíyìnpé ẹ máa kú ọjọ́ bí ó ní pòrògbòdò ayọ̀ nílùú fún yín jó èmi bá ayọ̀ mo bá dúpẹ́ adébíyìnpé aya adébí méjì ọmọ wọn lẹ́kìtì ọmọ olókè méjì takọtabo ọmọ olókùn àgùnmọ̀tàdínà ń pèlè bàbá yóò tí a kọ́ ọ̀páláyé kọfẹ́ wú parí kò sì tún fẹ́ẹ́ rí ìjọbi àṣà yóò ní gbé ọ lọ ilé yìí ò ní bàjẹ́ láṣẹ Elédùmarè abletive ọmọ adébí méjì mo lódìlé bàbá tó bí ọlọ́mọ náà ẹ̀gbá mọ̀ ní ṣàbí àgbègbè àkàlà ọmọ erin jogún ọ̀la ìwọ lọmọ ṣílẹ̀kùn palẹ̀kùn dé ọmọ lọ́sọmọdé fi gbà bọ́ lọ́wọ́ ọmọ òjò akẹ́màjò máa jòjò lọ́fà máa jòjò lọ́fà gbòdìdì ẹni lọ́wọ́ ẹni ọmọ àjọgbẹ́ ẹrú máa jọgbẹ́ ẹ̀kọ́ mẹ́rú nísìnyí ẹ̀kọ́ kì í sí ìyàn ẹ̀gbá mọ̀ ní ṣàbí ọmọ asẹ́tìmù kíkọ́ ìwọ lọmọ ẹja ńlá tí ń gbénú gúṣòro ọmọ yúnmùyúnmù lóró ọdún nílé bàbá yín èyí tí ọdún yúnmùyúnmù mọ́kúdó òun ẹbọra ní owó òdúró ọmọ jẹ̀bi ọ̀rọ̀ yọ ọmọ lágùn ààrẹ ní tolóhùn òun kì í rárá òun kì í sàṣà àwí mẹ́nu kúrò ní tòun ẹ̀yin lọ́mọ ògùnmọ̀kọ́ ọjọ́ yánrin ògùnmọ̀kọ́ ọjọ́ tẹ̀tẹ̀ àtẹ́wọ́ ni mo bá lámì ò mẹ́ni kọ́ èmi ìbáwá mọ́lẹ́ òlò láti kàtẹ́wọ́ ìbáwá burú bí ọwọ́ abẹ ìwọ lọmọ olólàkọ olólàkọ ò jẹ́ gbowó ọ̀là lọ́wọ́ òwú bólúlà bá gbowó ọ̀là lọ́wọ́ òwú gbẹrẹgẹdẹ lábẹ́ bẹ́wọ́ wọn ọmọ òní máa tà ọ̀la máa tà àrè máa tà kò jẹ́ akúmẹ́ni máa tà lówó tí lábẹ́rin jọ ìwọ lọ máa sunkún gbadé ọmọ àfọyín gbadé owó òdúrà máa jẹ bí ọ̀rọ̀ yà adẹ́dí méjì yóò àràwọ ni wọ́n ń dá ní mọ̀ọ́ká tẹ́kí ń dá lólùmọ̀ Ẹ̀gbá lákẹ́ náà àràfá ni wọ́n gùn ní mọ̀ọ́ká olùmọ̀ lẹ́gùn nílé bàbá yín odò ògùn ni wọ́n mú nílé bàbá tó bí ọlọ́mọ sẹ́mùsẹ́mù ni wọ́n mú ní Mẹ́kà adẹ́dí méjì kó páláyé kó fẹ́ wú parí kò sì tún fẹ́ rí ìjọbi àṣà yìí onígbé yín rọ́mọ náà Abẹ́ní Akéwì lórúkọ títì mi mo jẹ́ ọmọ Ìdèrè ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọmọ Ayélogún ni mí ọmọ Òkèdèrè lọ́mọ ọmọ agbolé onípẹ̀pẹ̀ ni mo ti wá. I'm using this opportunity to say happy birthday to you Mr. Lateef Adedimeji and I'm congratulating you Mrs. Adebimpe Adedimeji. Long life and prosperity, more blessing in your home.